ó tún yá ẹ jẹ́ ká lọ kí wọ́n nílùú Agbara. Agbara odòdà nílé alámògún nílé ọba tiwa. Alagbara of Agbara Awori Kingdom, His Royal Majesty Honorable Oba Barrister Lukmon Agunbiade Jayeola Abimbola Olute ẹlẹ́kẹta ọkọ olórí Adéọlá màmá Oyinkanṣọ́lá màmá Michelle Tọ́míwá tiwa. Mi ò gbàgbé olórí Ọmọdúnbí màmá Yusuf Adékúnlé màmá Adérónkẹ́ Adéníkẹ́ Adétòkunbọ̀. Ilé yín tó ti ń dùn Òdùmarè ò ní kọ̀dé àìmọ́ ṣe sí yín lágbára Ọlọ́run ọba. Mo kí yín ní tilé tóko nílùú Agbara wípé a kú ayẹyẹ ọjọ́ ìbí ọba wa. Òní tí ń ṣe ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ní ọjọ́ tí a bí ọba wa sáyé. Èyí ló jẹ́ kó san ọba wa, Òdùmarè jẹ́ kó san wọ́n kalẹ̀. Ẹ jẹ́ kí bínúbínú wọn máa bínú, kí pẹ̀gànpẹ̀gàn wọn máa pẹ̀gàn. Ọ̀gẹ̀dẹ̀ ọba Jayeola wo kòkó yín yè tán, ṣó tún wá yẹ kó digi burúkú lójú yín ni. Mo mọ̀ wípé à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́. Ìjà ìlara àgbà Yorùbá ní kì í tán bọ̀rọ̀. Bíbí ire tí kò ṣeé fowó rà ló jẹ́ kí Abimbola padà wá daṣíwájú. Kábíyèsí o, ẹni afẹ́ la mọ̀, Ọlọ́run Allah nìkan ló mọ ẹni tó fẹ́ ni. Ọba Jayeola, má pé mo bá ẹ lóyè mo pè ẹ́ lórúkọ. Orúkọ la fi ń pọba aládé nílẹ̀ Oòduà. Ọmọ bàbá wa dáadáa, ètùtù láyé àtìyá yín. Iwájú tán dojúkọ á dára, ẹ̀yìn tán fi sílẹ̀ kò ní bàjẹ́ láéláé láṣẹ Allah. Nígbà ọba tiwa, ọba Jayeola, ohun gbogbo á túnbọ̀ máa tẹ̀síwájú sí i. Àbóyún ilé abíwẹ́rẹ́, àgàn àtọwọ́ àlábòsùn, ẹni ń wáyà aráyà rẹ̀ fẹ́. Ọkọ kò ní wọ́n àwọn obìnrin wa. Ìgbóná òun àbìlù kò ní wọ̀lú wá o. Ìlú ò ní túmọ̀ bá tiwa lórí. Atajèrè àràjèrè fún gbogbo ṣòwòṣòwò. Ọkọ ọba àdá ọba kò ní gé gbogbo oníṣẹ́ ọwọ́ àtòníṣẹ́ ìjọba o. Ìlú Agbara túnbọ̀ máa tẹ̀síwájú sí ni. Ẹ ṣé púpọ̀ gbogbo olóyè pátá, àáfàá pásítọ̀ àtẹ̀yìn ẹlẹ́sìn kan àbáláyé tẹ̀ǹtì ọba wa lẹ́yìn o. Èdùmàrè ò ní padà lẹ́yìn gbogbo wa. Kábíyèsí, mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́ fún Ọlọ́run ọba pé ẹ tún lé lọ́dún kan lókè èèpẹ̀. Ẹ fọwọ́ páwú, ẹ fèrèkì jóbi. Ṣàwámà àti písà kò ní korò lẹ́nu yín. Ẹṣin ọba wa jẹ kó pẹ́pẹ́pẹ́ o. Ọ̀pá tẹ́ fi ń tùlú kò ní kán mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run ọba. Olute ẹlẹ́kẹta máa gbóhùn ẹnu mi. Ọba ó pẹ́ lórí oyè, ó ń bẹ lórí ahọ́n. Ọba ó kú tèmítọ̀la, ó ń bẹ lódò òkú. Gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá porí rẹ níbi kí wọ́n máa gbọ́rùn dèyí ṣe síkírọ́rítì. Ìgbà ọdún ọjọ́ kan ni fún yín o. A kì í bá ní rìn ká má mú oríkì ẹni. Mo mọ oríkì bàbá mi dáadáa. His Royal Majesty Honorable Oba Barrister Lukmon Jayeola Agunbiade Olute III Alagbara of Awori Kingdom. Kábíyèsí, ẹ̀yin lọ́mọ Olute ilé l'Agbara. Ọmọ àfàyàní ní jogún ìgà, ó jogún ìgà tán, ó tún jogún agogo idẹ. Ọmọ ìláṣẹ ọṣẹ òṣèrò mọ́. Ẹ̀yin lọ́mọ ọlẹ́ òjọba. Ọmọ onírèdè ilé onígbàǹkọ ẹkùn. Ọmọ èsìké tantan ajayi tantan. Ẹ̀yin lọ́mọ agbálẹ̀ sí lọ́sà. Ọmọ àti ṣaṣara bomi. Ọmọ afẹjayẹnja. Agunbiade o, ìbẹ́yìn lọ́mọ ṣàṣà ènìyàn ní bá ní jìṣẹ́. Tẹrú tọmọ ní bá ní jire. Agunbiade ọmọ lábòrò ẹṣin òbejì. Ọmọ olúkanmí agogo idẹ tí ń bòṣìkà lẹ́rù. Long life and prosperity ọba wa. Èmi Oluwajuwonlo àfáà grandpa akíkanjú ọmọ tí mo ń forin ewì sọ̀rọ̀ fún aráyé gbọ́. Ní kábíyèsí, ẹ ṣeun gbogbo pẹ̀lú ìrọ̀rùn.